ẹ ṣe fiwé ẹ máa ṣe fiwé ra wọn ẹ ṣe fiwé ẹ máa ṣe fiwé ra wọn ọmọ kan yàtọ̀ sọ́mọ àlè Ìgbòho ṣàyí ọmọ ọkọ ni ó yàtọ̀ sáwọn àtọ̀húnrìn wá ọmọ àlè ẹ máa ṣe fiwé ra wọn. ẹ̀yin tèmi ṣé ẹ ti gbọ́ ẹ̀yin tèmi ṣé ẹ ti gbọ́ pé kí ni pé Ìgbòho ṣà owó baba Dami ọmọ Aládìkún Sunday Ìgbòho olóyè Adéyẹmọ wọ́n ti gbà wọ́n tán jí kó nígbòho táwọn Fúlàní jí kó nígbòho ọmọ Adéyẹmọ ti gbà wọ́n sílẹ̀ o Sunday Ìgbòho ti gbà wọ́n sílẹ̀ wọ́n ti dé àṣẹ wípé akin ọmọ akin kìkì í ṣojo ó mà dáa kéèyàn máa lakin nínú ẹbí ó mà dáa kéèyàn máa bí akíkanjú ọmọ ó dáa kí akin kó jáde lásìdílé ẹni torí ọjọ́ ogun bá le báyìí Sunday Ìgbòho owó baba Dami wọ́n mà ti gbà àwọn tán kó nígbòho sílẹ̀ ọjọ́ wo náà sì kó wọn ná ọjọ́ wo náà sì kó wọn nígbòho náà ọjọ́ wo náà sì kó wọn náà tí baba Dami ti gbà wọ́n kíákíá orí mi má ṣe mí lọ́mọ àlè ẹlẹ́dàá mi má jẹ́ n bímọ àlè ọmọ ọkọ ni kọ́lọ́hún kó ṣe mí o ọlọ́run jẹ́ n bímọ ọkọ jẹ́ n bá kin lọ́mọ Sunday Igboho mà ti gbà wọn tán kó nígbòho sílẹ̀ ọjọ́ wo náà sì kó wọn ọjọ́ wo náà sì kó wọn kẹwàá bá wọjọ́ tí wọ́n ti kó àwọn ọmọ l'Ógbómọ̀ṣọ́ wọ́n ti kó wọn wọgbó ẹ̀yin ará Ògbómọ̀ṣọ́ ẹ̀yin ará skul yìí ó sápá mi lórúkọ skul yẹn tó ti kóyàn yẹn ó sápá mi lórí ẹ jọ̀ọ́ ẹ má bínú ṣe rí ẹ̀yin tí ìṣẹ̀lẹ̀ yẹn kàn l'Ógbómọ̀ṣọ́ l'Ọ́yọ́ state ẹ má tètè sàn kí tí má pa ṣé ẹ ríran wò báyìí ṣé ẹ ti ríran wò báyìí ó ti wá di kó lórí dorí ẹ̀ mú kó nílùú kó ṣọ́ ìlú ẹ̀ kó nílùú kó ṣọ́ ìlú ẹ̀ kẹ́lẹ́bí kó ṣọ́ ẹbí ẹ̀ kálára kó ṣọ́ ara ẹ̀ ẹ jókòó tẹ̀tẹ̀rẹ̀ síbẹ̀ ṣé ẹ ti gbọ́ ẹ má wà ọ̀kan kejì ẹ má wà agbára kún agbára kẹ́ ẹ má dìde lọ́gán láti gbára yín kalẹ̀ lọ́wọ́ ogun àwọn bandi ẹ má dìde lọ́gán ṣèjọba lẹ ṣì ń dúró dè ẹ jókòó síbẹ̀ ẹ ń fọwọ́ rawọ́ ẹ ń fẹsẹ̀ rẹsẹ̀ ẹ ṣì ń dúró dè ìjọba àbí dey play àánú yín ṣe mí ẹ má tètè pera yín jọ ẹ má tètè sàn kí tí má pa kò sí ìlú tí wọn ò ti bímọ akin kò sí ìlú tí wọn ò ti bá kíkanjú akin wà káàkiri ìlú ṣùgbọ́n tí ò bá fojú hàn ńkọ́ òkè ẹ̀yin ń bẹ̀rù ìjọba òkè ọmọ àwọn ìjọba wà lábẹ́ wọn lásìgbà tán ti káwọn ọmọ tí yín wọgbó ọmọ ìjọba wà lábẹ́ wọn lásìgbà tán ti káwọn ọmọ tí yín wọgbó ìyàwó ìjọba wà lábẹ́ ìjọba lásìgbà tán ti kó àwọn ìyàwó tí yín wọgbó ẹ jókòó síbẹ̀ ẹ ní ẹ gbà wá o wọ́n ti lé yín nílùú o wọ́n ti lé yín ní kinní ẹ jókòó síbẹ̀ ẹ má tètè wá nǹkan ṣe Ìgbòho ṣàkẹ̀dẹ̀rẹ̀ gbogbo ilẹ̀ Yorùbá ni wọ́n sọ pé àwọn dúró fún láti jà fún wọn tí anything bá ṣẹlẹ̀ ṣùgbọ́n nígbà tí gómìnà yín tó lóun ò fẹ́ Ìgbòho ṣàǹkọ́ tó ní kó ti wọ́ ọmọ ẹ̀ báṣọ ṣé ti wá rí nǹkan tá à ń sọ báyìí nǹkan táwọn ìjọba ṣe tì àwọn èèyàn yín tó bá yín gbà sílẹ̀ tì láti ìgbà tán ti kó wọn ló ti lé lóṣù kan ojú òtí ní ẹ̀rù ò bá yín ó dìgbà tó bá fọ̀bẹ sí wọn lọ́rùn lẹ́yọ kọ̀ọ̀kan ẹ̀yin tọ́rọ̀ kàn yẹn ẹ̀yin ìlú tí wọ́n ti kó stúdẹ̀ǹtì àti tíjà yẹn ó dìgbà tó bá bẹ̀rẹ̀ sí ní kọ̀bẹ bọ̀ wọ́n lọ́rùn lọ́kọ̀ọ̀kan tó ń ṣe fídíò wọn ó dìgbà yẹn kẹ́ tó mọ̀ ojú gbà mí sì fún yín ara àwọn èèyàn yín ò ta yín ẹ jókòó síbẹ̀ kẹ́ máa fọwọ́ rawọ́ kẹ́ máa fẹsẹ̀ rẹsẹ̀ ṣe ti gbọ́ nígbà tí Ìgbòho ṣá sọ wípé kán fún òun láṣẹ láti lè wọgbó láti lè lọ bá yín gba àwọn èèyàn yìí sílẹ̀ ó fira ẹ̀ sílẹ̀ kò kì í ṣe wípé ó béèrè owó pé tó bá fún mi lówó bí ò lọ nígbà tí
gọ́fúnà yín sọ pé rárá o òun ò fẹ́ o kí Ìgbòho dìrànlọ́wọ́ ẹ̀ mú o kí lẹ dẹ̀ fẹ́ kọ́ ọmọ ọlọ́mọ kó ṣe ọmọ aládìkú kí lẹ fẹ́ kó ṣe gbogbo ẹ̀yin onísọkúsọ tẹ́ ń sọ̀sọkúsọ yamayama pé kó kọ́kọ́ lọ bá yín gbà àwọn ọmọ tọ́kọ́ l'Ógbómọ̀ṣọ́ sílẹ̀ ṣé gómìnà yín yọ̀ǹda fún Ìgbòho pé kó lọ gbà wọ́n gómìnà yín kó má dá sí i so kí ni kó dẹ̀ ṣe ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ọmọ ìlú ẹ má tètè jára yín gbà kẹ́ jà fitafita kẹ́ lọ gba àwọn èèyàn yín wọ́n sọ́fà nínú igbó nínú òtútù nínú ọ̀rinrin pẹ̀lú ìbẹ̀rùbojo àwọn Fúlàní àwọn tó pé lọ lálàáfíà tẹ́lẹ̀ tó bá máa dé wọ́n ti di nǹkan àìsàn á ti gbé wọn wọ̀ bí ẹ̀wù torí wípé sáwọn tó ń rìnbọn lójoojúmọ́ tó ń gbébọn tì wọ́n nípa kan àwọn yẹn la máa sọ wípé kí má ìdí wọn wà bó ṣe wà káwọn bọ́ wà bí wọ́n ṣe wà mọ́ nǹkan ti ṣàwọn èèyàn yẹn ẹ̀dẹ̀ lajú yín sílẹ̀ báyìí ikú dẹ̀ fẹ́ pa wọ́n lójú yín ẹ̀dẹ̀ ń rawọ́ rasẹ̀ ẹ̀ sì ń dúró dèjọba ojú gbà mí sí fún yín ẹ má sọ kí tí má pa kẹ́ ẹ tètè sáré tètè ó ti di kó lórí dorí ẹ̀ mú Ìgbòho olóhùn ò gbà wọn o ṣùgbọ́n ìjọba gómìnà olóhùn òfúgbòho láyè àwọn àgbà bọ̀ wọ́n ní gbàmígbàmí là ń gbà ẹnìkan kì í gba méṣẹ̀mérò béèyàn bá lọ ṣoore tí wọn ò bẹ́ onítọ̀hún àforí ọkà ọmú ẹsẹ̀ onítọ̀hún á wọlé ńlẹ̀ gẹ́rẹ́gẹ́ onítọ̀hún á bára ẹ̀ níbi tí ò dá nígbà tí èèyàn dúró yes ẹlòmíì mo fi rání sílẹ̀ kí gómìnà yín tó ní rárá o pẹ́pẹ́sẹ́ o kí Ìgbòho lọ jókòó owó rọ́gbòho iṣẹ́ o àwọn tó ṣe o kí lẹ wá fẹ́ kí ọmọ aládìkú ṣe jàre kí lẹ fẹ́ kí Ìgbòho ṣá ṣe jàre eléyìí tó bá kọ́gùn sí kọ́gùn oníkọ́gùn akúwárápá ló kọ́gùn sọ́lọ́run èyí tó bá dẹ̀ bá kọ́gùn sóníkálukú ló dẹ̀ máa mójútó àbíbẹ́ẹ̀kọ́ èyí tó bá kọ́gùn sóníkálukú ló máa mójútó mo béèrè irú akin ọmọ báyìí nílẹ̀ Ẹ̀gbá wa lógùn state wa ọmọ Ẹ̀gbá mọ́lísàbí ọmọ agbóǹgbà kàlàmọ́mọ́ káwọn òṣojú lójú ìjà rẹ̀ ló bá dójú ṣíṣu fùrọ̀ àlá ẹ̀yin ẹ jókòó síbẹ̀ à ń bá yín káàánú à ń bá yín kẹ́dùn àwa tí ọ̀rọ̀ òkan gan a ò lè sun a ò lè wo látìgbà tọ́rọ̀ yìí ti ṣẹlẹ̀ everybody ṣe protest kiri iṣẹ́ rí pé everybody ti lọ jókòó ó ń tàn lọ náà nìyẹn ọ̀rọ̀ Síkírà wọ́n ti ń gbàgbé wọn náà nìyẹn ó ti ń lọ náà nìyẹn ìgbà tó ṣe ṣẹlẹ̀ ó ń gbóná girigirigiri gbogbo èèyàn ń pariwo wọ́n fẹsẹ̀ halẹ̀ nígbà tó ń yí pé ẹ̀yin tọ́rọ̀ ọkàn gan ẹ jókòó ní tẹ̀tẹ̀rẹ̀ ẹ fọwọ́ luwọ́ ẹ má gbàgbé o lẹ́yìn tí wọ́n kó àwọn èèyàn yín wọgbó lọ yìí ẹ̀yìn yẹn náà ni wọ́n gbé ọmọ sínétọ̀ ṣé sínétọ̀ ni ó máa ṣe humanist story ló máa ń ṣe ọmọ Adélabú tí wọ́n náà gbé ńbàdàn ẹ̀yìn ìgbà yẹn náà gbé ọmọ Adélabú ńbàdàn o tí wọ́n rescue wọn o pàápàá wọ́n dẹ̀ lówó Babádámì náà ló ṣe owó Babádámì náà ló ṣe bí wọ́n ṣe rí àwọn èèyàn yẹn ẹ wá ní kò tó láti máa gbóṣùbà fún ẹ wá ní kò tó láti fún ní go ahead ẹ wá ní kò tó láti máa ṣe sàdánkátà fún ẹ jókòó síbẹ̀ ọ̀tẹ̀ báyìí ló máa pa yín ọ̀tẹ̀ ti tẹ̀ yín mọ́lẹ̀ gbogbo ẹ̀yin onísọkúsọ yẹn ó yá ẹ jáde àtìgbà tó ti ń jíyàn kó nílẹ̀ Yorùbá gbogbo ẹ̀yin oníwìkú ibo lẹ wà kí lẹ rí ṣe sí ẹnu nìkan náà lẹ máa ẹnu lẹ máa fi bà nǹkan tó dáa jẹ́ ẹnu báyìí lẹ máa fi bà nǹkan tó dáa jẹ́ wọ́n ti fi ṣe yín ìran Yorùbá kí ní nǹkan tó dáa kẹ́ appreciate ìran ni àfi kẹ́ sá máa pẹ̀ gan ọ̀rọ̀ ẹ̀gàn lẹ́nu yín ọ̀rọ̀ ẹ̀gàn lẹ́nu wọn ó dàbò sára wọn ọ̀rọ̀ ẹ̀gàn lẹ́nu wọn ní lẹ́nu wọn ó dàbò sára wọn. ẹ jẹ́ ká rí àwọn ọmọ tí wọ́n jí kó gbéná kí n déètì ní ní ara yín ló wà ní 19 àbí ẹ jẹ́ ká rí àwọn ọmọ tí wọ́n jí kó tán náà nígbà bá wà wọ́n jáde tán gbogbo ìlà máa ń lékún. ẹni tọ́lọ́run ń ṣe lógo tó ṣe lọ́ṣọ̀ tẹ́ ń pẹ́ ẹ jókòó síbẹ̀ òun ló ti lọ gba àwọn èèyàn wà lé Ìgbòho yẹn àwọn tó ń jí gbé ń bàdàn ọmọ Adélabú tó ń jí gbé ń bàdàn ìyá àtàwọn ọmọ òun náà ló ṣọ̀nà bí wọ́n ṣe jí wọn tẹ̀ tí wọ́n rí jẹ rí wọn kó wálé Sunday Igboho ló ṣọ̀nà bí wọ́n ṣe rí wọn kó wálé
ẹ̀yin sì jókòó síbẹ̀ ẹ ṣe ń pẹ̀gàn ẹ̀ ń dìtẹ̀ ẹranko kínkín ẹ jókòó ẹ̀ ń dìtẹ̀ ẹranko kínkín Sunday Ìgbòho ti dà ó gbogbo ẹ̀yin kẹ́ni má ní ẹ máa padà pasán ayé mi sẹ́ẹ̀ gbogbo ẹ̀yin asọ̀rọ̀ kẹlẹ́bàtẹni jẹ́ a ní ẹ máa padà ṣòfò dànù ni gbogbo ẹ̀yin onísọkúsọ tẹ́ kì í fẹ́ nǹkan rí ayé yín máa padà tún ẹ tí yín máa padà làbá ní ayé yín á bẹ́lẹ̀gbẹ́ ni kí láyé lọ́run pé ọwọ́ ta ojú tì yín o àbí kò tì yín ó lè ṣe kò lè ṣe ó lè ṣe gbẹ́nu sọ̀hún kò yẹ kó jọ owó towó ṣé towó ni ká sọ ni àbí ta kíkanjú ojú tì yín ẹ̀yin onísọkúsọ yìí ẹ lọ fọwọ́ bojú Sunday Igboho lè ṣe àbí ló lè ṣe ẹ̀tàn ọ̀rọ̀ ẹ̀gàn inú ni bí mi kèéta lásán lẹ́mọ̀ asọ̀rọ̀ kẹlẹ́bàtẹni jẹ́ ojú tì yín àbí ó tì èèyàn ọlọ́rọ̀ ẹ̀gàn lẹ́nu ọ̀rọ̀ ẹ̀gàn lẹ́nu wọn ó dàbùkù sára wọn ọ̀rọ̀ ẹ̀gàn lẹ́nu wọn ní lẹ́nu wọn ó dàbùkù sára wọn ojú tì ẹsẹ̀ yín wọlé gẹ̀rẹ́gẹ̀ ẹ̀yin náà ẹ wá gbéra ẹ lọ gbà wọn tó kù ó dùn mí pé òru ni mo wà mí fẹ́ pariwo ẹ̀yin náà ẹ gbéra o ẹ̀yin náà ẹ gbéra o àwọn èèyàn sì pọ̀ rẹpẹtẹ nínú igbó o gbogbo ẹ̀yin onísọkúsọ yìí gbogbo ẹ̀yin onísọkúsọ yìí ẹ gbéra ẹ wọnú igbó lọ kẹ́ ẹ lọ gbà wọn tó kù Sunday Igboho yà ti ṣe kan árí ó ti ṣe ń bàdàn ó ti ṣe nígbòho àníkẹ́yìn náà dẹ̀ gbéra ẹ lọ bá wa gbà wọn tó kù kalẹ̀ ẹ̀yin wò ó èèyàn aláyé mọ́kànlá tí ó ṣe pin mẹ́ta onígbà yìí lágbára Ọlọ́run ẹ lọ rí ẹbọ rẹ ojú òní tí Sunday Igboho ṣá owó ọba bàbá mi dání lójijì ọbọ ó ní nígbà mi sáré ga àwọn yẹrẹ ìwà yìí ó ní sílẹ̀ tó ó ní tójú ilẹ̀ mọ́lẹ̀ o ọlá inú kan tí ẹ̀ ń bá kiri bàbá dání tọ́lọ́run rí i pé ìfẹ́ àwọn èèyàn yín ló jẹ yín lógún kò sí kankan tẹ́ fẹ́ gbà nídìí ẹ̀ Ọlọ́run náà á dúró tì yín àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá tì yín lẹ́yìn àyún lọ àyún bọ̀ báyìí lọ́wọ́ yín ẹnu ìkọ́kọ̀ kì í kọ́ bá láì dìdì kan kì í di bàrà olóyè Sunday Igboho ò ní ràjò àìlọ́ọ̀dé ò ní rokoko gbé sóko ò ní ràjò kó gbé sájò wàá máa lọ rí ni wàá máa bọ̀ rí ni akíkanjú ọmọ ìyá tó bí yín lọ́mọ ìyá ni o akíkanjú obìnrin ni o ọjọ́ tẹ̀ ń bọ̀ wáyé gangan báwo lẹ ṣe wọ́n gan báwo nìyá yìí ṣe wà torí wípé obìnrin tó bá máa bí akíkanjú ọmọ láwọn tó ti bá akíkanjú lọ́mọ òun ni ẹ lọ béèrè wò ọkùnrin wàwà owó ọkùnrin bíi 10 million owó bàbá dámì tuálè o tuálè ìbáyín 10 million Ìgbòho ṣá ìbáyín mo gbé fún yín mo tẹ̀ fún yín mo gbé fún yín ẹ ṣé o ó tún kù níbọn ró tí àwọn kan bá láwọn ò fẹ́ yín kẹ́ ẹ bá wọn jàjàgbara kò kí ń ṣe gbogbo ìlú ló sùn náà dorí kọbì kan náà gbogbo bíkíbi tí ìjínigbé bá ti ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá owó bàbá dámì ẹ dìde ẹ̀yin ni mẹ̀sáyà tọ́lọ́run rán sí ilẹ̀ Yorùbá lásìkò yìí ẹ bá wa jìjàgbara ẹ kú jẹ nǹkan kan níbẹ̀ kó tó dogun kó tó há wa lọ́rùn báyìí àwọn tó jẹ̀jẹ̀kújẹ tó mùmúkúmu tó lálàkúlà kó tó di wípé ogun bá ń dí wọlé báyìí ní ìsìn wọ́n sùn wọ́n fojú léèrun ẹ jẹ nǹkan kan níbẹ̀ wọ́n ní bára ilé ẹni bá ń jẹ kòkòrò burúkú bàbá sọ fún horo hẹrẹ kò ní jí á sùn kìkì ń ṣe wípé bóyá a ò fẹ́ sọ fún wọn ṣùgbọ́n a ò lẹ́nu tá a fẹ́ fi sọ taná bí kú bó bá ń dùn mọ́ wa àfi ká máa mú un mọ́ra tó bá ń ta wá àfi ká máa mú un mọ́ra tó bá ń ro wá àfi ká máa mú un mọ́ra a ò gbọ́dọ̀ sọ̀rọ̀ a ò gbọ́dọ̀ dún pẹ́kẹ́ wọ́n ti padlock mẹ́nu wa
wọ́n ti padlock mẹ́nu wa o, wọ́n lẹ́ni tó bá fẹ́ kú ni kó yọjú ni kó sọ̀rọ̀ sókè. So bí yà ń jẹ wá lábẹ́ aṣọ àfi ká máa mú mọ́ra. Ìlú tá a bára wa nìyẹn. Kò dẹ̀ sọgbọ́n tá a fẹ́ sà bí kò ṣe wípé ká ké pe Lédùmarè, ọba tó dá wa wáyé, ọba tí ò dá wa fún yà jẹ, kó gbà wá nínú gbogbo hílàhílo tá a wà yìí, kó gbà wá nínú gbogbo wàhálà àti ìdààmú tá a wọnú ẹ̀ lọ́sàn-án gangan yìí. A ò rọ́nà àbáyọ, a ò mọbi tá a fẹ́ gbà, a ò mọbi tá a fẹ́ yà sí. Ebi ń pa bastard sí wa lára ní Nàìjíríà, nílẹ̀ Yorùbá yìí. Ebi ń pa bastard sí wa lára, ìyà ń jẹ ṣégeṣégeṣége sí wa lára. Ṣùgbọ́n ta la fẹ́ pè? Ta la fẹ́ wí fún? Ṣé níbi tí ebi ti ń pọmọ tí ò lè sọ fún ìyá ẹ̀ pé ebi ń pa mí, kí ìyá dẹ̀ rí solution? Tí ìyá àtọmọ tán jọ máa lẹnu mọ́lẹ̀ tébi burúkú jọ máa pa wọ́n tí ò ságbára. Níbi táwọn olówó tán ti ta lé, tán ti tọ̀nà wọn tó lówó ti di tálíkà. Nílùú tí tálíkà ò tiẹ̀ rí nǹkan kan jẹ, tí tálíkà ti daṣálẹ̀ jẹ. Nílùú tí tálíkà ti daṣálẹ̀ jẹ, ẹ rí pé nǹkan ti ṣe wá, ojú ń pọ́n wa, ìyà ń jẹ wá, kò sẹ́ni tá a fẹ́ wí fún. Tá a bá wá rí kan lára wa tó lè dìde, tó lè gbà wá kalẹ̀, ẹ jọ̀ọ́. Ẹ̀yin akíkanjú ọmọ Yorùbá, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹ dìde, má jẹ́ kí ìyà jẹ wá gbé. Kò bàjẹ́ láyé àwọn bàbá ńlá yín. Alágbára ṣì wà káàkiri ilẹ̀ Yorùbá gẹ́gẹ́ bíi ti Sunday Ìgbòho yìí. Ẹ má mórímù sínú ilé, ẹ dìde. Gbogbo yín, ẹ̀yin heroes wa gbogbo, ẹ dìde, ẹ gbà wá kalẹ̀, ẹ ràn wá lọ́wọ́, ẹ má dúró de tìjọba. Ẹ bá dúró de tìjọba, nǹkan á bàjẹ́. Nǹkan á bàjẹ́ tó bá jẹ́ pé Ìgbòho òòṣà ò dìde jígìrì. Àwọn tí wọ́n kó lọ nígbòho, àwọn yẹn náà ti lọ nìyẹn. Àfi káwọn Ìgbòho máa sọ wípé ẹ sọ pé ó ti lọ, ẹ sọ pé ó ti lọ, ẹ sọ pé ó ti lọ. Ìgbòho òòṣà wá ní wọn ò lọ síbì kankan o. Ẹ jọ̀ọ́, ẹ̀yin bàǹdí, ẹ̀yin agbésùnmọ̀mí, ẹ gbé wọn lẹ̀, bá ń gbá àwọn èèyàn mi lẹ̀. Bẹ́ẹ̀ bá gbé wọn sílẹ̀, mo fún yín ní 2 hours, gbogbo ẹ̀ á bàjẹ́. Wọ́n dẹ̀ mọ̀ pé Ìgbòho òòṣà ó lè ṣe 10, ó lè ṣe 100, ó lè ṣe 200, ó lè ṣe 1000, ó lè ṣe 1 million. Ọ̀rọ̀ lásán ló bá wọn sọ. Jìnnìjìnnì mú wọn, jìnnìjìnnì bò wọn. Ó mà gbà wọn tán kó, ó mà gbà wọn wálé. Ẹ̀yin ẹlẹ́nu òfò, ẹ jẹ́ lọ ti padlock mẹ́nu yín. Ẹ̀yin olórí burúkú yìí. Tí a bá rẹ́ni tó tún jáde tó sọ̀sọkúsọ, á jẹ́ wípé ọ̀tá ilẹ̀ Yorùbá ni, tó sọ wípé bọ́n ṣe kó wa yẹn, ẹnu lòun tún máa wá fi ti àwọn tí wọ́n kó pa sínú igbó. Sunday Igboho kò kúkú ráyè tí yín, kò kúkú listening sí gbogbo wèrè tẹ́ ń sọ. Ibi tó ń lọ ló focus. Iwájú lójúgun ń gbé. Iwájú tí bàbá Dami lọ, òun ló focus. Torí tó bá gbọ́ ọ̀rọ̀ ẹ̀yin wèrè játijàti onísọkúsọ yìí, tó bá gbọ́rọ̀ ẹnu yín, á ti da ìrẹ̀wẹ̀sì sínú ọkàn ẹ̀. Á ti kó rẹ̀wẹ̀sì bá, á ti wò pé ẹ máa gbọ́ o. Àwọn tí mo fẹ́ ràn lọ́wọ́ náà rèé, tí mo torí wọn dìde, tí mo torí wọn fẹ̀mí mi sílẹ̀ o. Wọn ò dẹ̀ ní mọ̀ pé gbogbo wa kọ́ ló ní sọkúsọ, gbogbo wa kọ́ ni àtẹnugbó bí ọwọ̀. Gbogbo wa kọ́, wọn ò ní mọ̀ pé gbogbo wa kọ́ ni kẹ́ni má ní. Wọn ò ní mọ̀, gbogbo wa kọ́ ló ní ìlara, torí ìlara ló ń bá ọ̀pọ̀lọpọ̀ yín tí ẹ fi ń sọ̀sọkúsọ. Tẹ́ ẹ fi ń sọ̀sọkúsọ sí Sunday Igboho. Ẹ̀yin nìyẹn, Ọlọ́run nìyẹn. Sunday Igboho ti gbà wọ́n wálé o. Àwọn tó kó nígbòho, ojú ti tì yín o. Tí wọ́n bá fún ní go ahead àwọn tó kù, mo sure pé bàbá Dami ó máa ṣe bẹbẹ nílẹ̀ wa. Bàbá Dami ò tiẹ̀ ń fẹ́ gbọ́ pé nílẹ̀ wa àwọn kan àtọ̀húnrìnwá kan wá, wọ́n kẹ́sẹ̀ lẹ́sẹ̀, wọ́n á fẹ́ máa wá fìyà jẹ wá. Wọ́n fẹ́ máa wá fìyà jẹ wá nínú ilẹ̀ wa, ilẹ̀ àwọn bàbá ńlá wa. Káwọn kan wá ká dẹ̀ gbà wọ́n tọwọ́ tẹsẹ̀. Wọ́n wá láwa ló kù o. Táwọn fẹ́ máa tún fi rówó, táwọn fẹ́ máa fìyà jẹ wá. Àwa tẹ́ ẹ wá bá, a ò ní yín lára, a ò dà yín láàmú. Gbogbo igbó wa pátápátá náà ti palẹ̀ lọ. Àwọn ọ̀rọ̀
igbó náà ń gbé, igbó nílé ọ̀bọ, wọ́n á wá wọnú igbó rì tán bá pè ní igbó rìsáàfù làwọn ń sọlẹ̀ sí, tán máa pabẹ̀ lọ, tán máa kọ́lé lọ yánmayànma. Nílẹ̀ wa, kán máa jẹ nílẹ̀ wa, kán máa mu nílẹ̀ wa, wọ́n ń bá wa jẹ, wọ́n ń bá wa mu, wọ́n tún ń bà wá jẹ́. Nílẹ̀ wa. Ṣé ẹ rí i wípé gbogbo ẹ̀yin onísọkúsọ yẹn, ayé yín ti bàjẹ́. Àwọn agbésùmọ̀mí, wọ́n láwọn agbésùmọ̀mí, wọ́n wá bá wa nílẹ̀ bàbá wa ni o. Wọ́n ń jẹ, wọ́n ń mu, wọ́n ń ṣọrọ̀ ajé, wọ́n ń rówó, a ò dà wọ́n láàmú. Ìran Yorùbá ò ṣoníjàgídíjàgan, a mọ nǹkan tó tọ́. Ọlọ́run tó dá wa ní àdápé gidi gan. A ò kì í ṣèkà, a ò kì í ṣọ̀bàyéjẹ́, a ò kì í ẹ̀mí burúkú kankan ní dédé wọnú wa pé ó yá àjèjì ẹ lọ máa pa wọ́n. A ò pa àjèjì, a fàjèjì mọ́ra. A rí wọn ní gbogbo inú igbó wa tí wọ́n ń gbé, tó ń palẹ̀ sí, tí wọ́n ń kọ́lé sí látọdún tó ti pẹ́. Irú ìgbà táwa ti kéré yìí láti rán àwọn Fúlàní tó máa mú gà kan, àdúgbò kan tó máa pè ní gà, tó máa tún ṣe, tó máa kọ́lé koríko sí, tó máa gbé bẹ̀. Yorùbá tún máa bá wọn nájà. Yorùbá ò ṣèkà sí wọn rí, kó wá jẹ́ pé àwọn lọ́wọ́ wọn wá tó lẹ̀, lọ́wọ́ wọn tẹlẹ̀, wọ́n ti rọ̀gbà yí wa ká, wọ́n ti pọ̀ rẹpẹtẹ. Wọ́n wá fẹ́ gbalẹ̀ lọ́wọ́ wa, wọ́n fẹ́ sọ wá di alárìnkiri, wọ́n fẹ́ sọ wá di alárìnkiri, wọ́n fẹ́ pa wá. Ìdúró tán dúró nìyẹn, ẹni tó bá fẹ́ kú kó yọjú. Nǹkan tán fẹ́ fi wá ṣe nìyẹn, tí wọ́n ń jẹ, tí wọ́n ń mu nílẹ̀ bàbá wa, tá a dà wọ́n láàmú. Kó wá jẹ́ pé àwọn ló wá ní ó kù bí tá a fẹ́ gbé gbà, àfi káwọn dẹ̀ máa jí wa kó o, kán tó fi máa ró o lọ. Nígbà tí ọwọ́ wọn tẹlẹ̀ tán, tára tù wọ́n tán, tá a fara dẹ̀ wọ́n tán, tá a ò fayé ni wọ́n lára. Wọ́n wá wò wípé àwọn eléyìí wọ́n gọ̀ọ̀gàn o, àwọn ti wọlé sí wọn lára already, ẹ jẹ́ ká dẹ̀ máa jí wọn kó, ká máa gbowó. Ó wá di kán máa jí wa kó, kán máa gbowó. Ṣáwọn tí àwọn àgbà àwọn agbésùmọ̀mí Ìgbòho yìí, ìlú Ìgbòho yìí, àwọn àgbàlagbà wọn, ṣé wọn mọ̀ sí ìjínigbé ni? Ṣé báwọn bàbá wọn náà rán wọn ní síta? Ìgbà tí Sunday Ìgbòho ń bá wọn sọ̀rọ̀, tó bá wọn ṣe meeting, ṣé ẹ rí kán lè wí nǹkan kan? Tí Sunday Ìgbòho ń sọ fún wọn wípé ẹ mọ̀ sí, àwọn ọmọ yín náà ni àwọn track ẹ̀, ó débì kan, ó dé ọ̀dọ̀ baálẹ̀ kan, ó dọ́dọ̀ kinní kan. Tí Ìgbòho ń sọ bẹ́ẹ̀ fún wọn. Àní tí ìjọba bá fẹ́ ṣiṣẹ́ wọn bí iṣẹ́ ní Nàìjíríà yìí, báwo náà ṣe máa sọ pé a ò mọ ibi tí bandit wà, àbí ọ̀dọ̀ bandit ò ṣe dé? Ìgbòho tó lọ, tí wọ́n lọ gba àwọn èèyàn wálé yìí, bákan ṣáà ni wọ́n ṣe. Tán ní àwáwí tí ò lọ síbì kankan bọ̀, ọ̀rọ̀ tí ò ṣe máa gbọ́ létí, ọ̀rọ̀ burúkú nígboro ẹnu. Bá a bá ní ká lọ sìn, àwọn ọmọ yẹn, tá a bá ní ká fọwọ́ agbára, àwọn ọmọ yẹn, àwọn tán kó, wọ́n lè lọ kú, ìbọn lè lọ gbà, àwọn sójà dẹ̀ ń farapa. Gidigba ṣílẹ̀kùn ni, gidigba ò ṣílẹ̀kùn ẹni tó bá ní kọ́kọ́rọ́ lọ́wọ́ ni. Gbogbo àwọn sójà wa, àwọn ọmọ wa, ẹ waste wọn dànù, ẹ waste wọn dànù, ẹ mọ̀ọ́mọ̀ pa wá. Ẹ ti wọnú ẹgbẹ́ ayé, ẹ̀yin ìjọba, kí la gbà lọ́wọ́ yín, kí la rà nínú igbá yín? Ẹ ti wọ ẹgbẹ́ ọ̀dájú, a fi ẹ̀mí ṣòfò, ẹgbẹ́ mujẹmujẹ. Tí ò bá rí bẹ́ẹ̀ ni, àánú àwọn sójà ṣe mí, wọ́n máa ta wọ́n níbọn, wọ́n máa yìn wọ́n pa lórí pé wọ́n fẹ́ lọ rescue èèyàn. Àwọn gbogbo àwọn tí Ìgbòho kó lọ, ta ló fara gbọgbẹ́ wálé? Ṣé ẹ ti mọ̀ pé nǹkan ń bẹ nísàlẹ̀ odò tó ń lùlù burúkú nísàlẹ̀ odò, tí omi fi ń jó lókè omi? Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ ká jára wà, ẹ dìde, ẹ jí gìrì. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ ká jára wà. Kíní yìí ó ń pọ̀ jù, is getting too much. Gbogbo nǹkan tó máa ṣe ní Zamfara ní gbogbo kíní yẹn, wọ́n máa gbọ́dọ̀ ṣe nílẹ̀ Yorùbá. Mélòó lára wa? Ṣé mọ̀ pé àwọn Haúsá máa ń bímọ púpọ̀, àwọn wọ́n pọ̀ bí ìdun. Mélòó ni wá? Ṣá máa wá lajúlẹ̀, a máa jẹ́ kí Fúlàní kán wá hàmù wa,
kán wá pa wá run, kán dẹ̀ gbalẹ̀ wa lọ́wọ́ wa, ṣá máa lajú sílẹ̀. Wọ́n ní gbogbo nǹkan ló lè yí padà, báyìí ni màá ṣe ṣe nǹkan mi, kò lè yí padà láéláé. Bẹ́ẹ̀ mi ẹnìkan bá bọ́, ṣé ìjọba kan fẹ́ fi ẹ̀mí ẹ̀ pààrọ̀ ni? A lè bẹ̀rù èèyàn ká lọ dúró de Ọlọ́run ọba. Tẹ́ bá ṣì ń bẹ̀rù pé bí n bá dìde ìjọba á mú mi, tí wọ́n bá gbẹ́bí yín, tán gbéyàwó yín, tán gbé ẹbí yín, tán gbéyàwó yín, tán gbọ́mọ yín, bóyá àwọn ìjọba máa mú ọmọ tiwọn, wọ́n máa fi pààrọ̀ fún yín. Bóyá ìjọba máa fọmọ tiwọn, wọ́n máa fi pààrọ̀ fún yín. Bóyá wọ́n máa fi ìyàwó tiwọn, wọ́n máa fi pààrọ̀ fún yín. Ẹ má jàra yín kẹ́ jí gìrì. Àwa Yorùbá ká lajú wa, ká ṣáìn fèsì wa, gbogbo ẹ̀yin alágbára wa, ẹ dìde. Ẹ wà talat, torí ìlú tí ò tí kàn ni òyì kàn. Ìlú tí ò tí kàn ń bọ̀ wá kàn. Àwọn eléyìí wọn ràn yàn iṣẹ́, wọ́n máa ń hùwà bí ẹni tí ò gbọ́ nǹkan kan. Gbogbo ìgbèríko wa pátá ni wọ́n dẹ̀ wà tán ti ń ṣọṣẹ́ yìí. Ẹlòmíì báyìí wọ́n á dédé wa tì, wọn ò ní mọ bó ṣe rìn. Wọ́n ti ọjọ́ àbòkí àwọn kìíní ti pẹ́ nínú egungun. Ìgbà tó circulate, tó kárí ayé, tó kárí oko, tó kárí ilẹ̀, ìgbà yẹn la ṣẹ̀ṣẹ̀ fúra mọ̀ pé nǹkan ń ṣe wá. Ṣé a máa wá dákẹ́, a máa wá wò báyìí? Ẹ̀yin ọmọ Yorùbá ẹ jí gìrì. Ẹ̀yin tí wọ́n kó èèyàn wọn l'Ógbómọ̀ṣọ́, ẹ jókòó síbẹ̀. Ṣé ẹ mọ̀ pé mo tún sọ? Ẹ jókòó síbẹ̀ kẹ́ máa wòran. Lóòótọ́ lẹ gbáradì fógun. Lóòótọ́ lẹ ò mọ̀ pógun ń bọ̀. Ogun dẹ̀ ti fara wọ̀nyí, ogun ti dé. Níṣe ni kẹ́ ẹ wá dìde, kẹ́ ẹ jí gìrì. Ẹ pera yín lógúnlógún, ẹ pera yín lọ́gbọ̀nlọ́gbọ̀n. Ẹ̀yin náà gbogbo agbára tẹ́ ẹ bá mọ̀ ẹ bẹ̀rẹ̀ sí ní lò ó láti lọ gba àwọn èèyàn yín. Láì ṣe bẹ́ẹ̀, tẹ́ bá dúró dè ìjọba, ẹni tàn. Tẹ́ bá dúró dè ìjọba, tẹ́ bá gbọ́ pá òjò ló kán, wọ́n ṣe máa fèní dèní fọ̀la dọ́là, fèní dèní fọ̀la dọ́là, títí gbogbo ọjọ́ á fi lọ, tí wọ́n fi máa ṣe jàǹbá fáwọn èèyàn yín tó wà nínú igbó. Ọ̀rọ̀ yín ò kàn wọ́n o. Ọ̀rọ̀ mẹ̀kúnnù ò kàn wọ́n o. Ẹni bá lè kú kó kú, òun lè ro ọkàn wọn. Kò kàn wọ́n. Ọ̀n sùn ni, àbí wọn ò jẹun, àbí wọn ò lọ òde. Ẹni kàn ló mọ̀. Ọlọ́mọ ẹ̀ka burúkú kàn wá. Ọlọ́mọ ẹ̀kí bànújẹ́ kó sọlẹ̀ sọ́ọ̀dẹ̀ wa. Ẹ̀yin lẹ máa mọ ibi tára yín ti kù sí látìgbà táwọn èèyàn yín ti wọgbó. Lára ọkọ ẹni tí ó wà láhàámọ́ yẹn, bàbá àwọn ọmọ tó wà láhàámọ́ yẹn, ìyá àwọn ọmọ tó wà láhàámọ́ yẹn, wọn ò lè pè mọ́. Tẹ́ ẹ bá nínú ẹ̀tì ni mò ń sọ o. Wọn ò lè pè mọ́. Tẹ́ ẹ bá lọ yẹ̀ wọ́n wò, tẹ́ ṣe tẹ́sítì fún wọn, ẹ mọ̀ pé nǹkan ti bàjẹ́ jìnnà lára wọn. Ẹ mọ̀ pé nǹkan ti bàjẹ́ jìnnà lára wọn. Torí báwo náà ṣe máa mọ́ ọmọ èèyàn wọgbó lọ. Àwọn ọmọ kéékèèké tẹ́ni yẹn máa sùn. Àwa tá àti ẹ̀ sùn mọ́ wọn tí àwọn ṣe fámílì wọn. Èkìdá pé a jẹ́ ìyá ẹ̀jẹ̀ abiyamọ tó wà lára wa. Ó ń ṣe wá bákan. Ó ń ṣe wá bákan. A ò lójú oorun. Tí a bá ronú kà àwọn ọmọ yẹn báyìí, agage níyì. Tí n bá ronú kà àwọn ọmọ yẹn báyìí, tó bá jẹ́ aago kan òru 1 o'clock ni mo jí. Tọkàn mi lọ sọ́dọ̀ àwọn ọmọ yẹn, mi ì tún sùn tílẹ̀ máa fi mọ́. Mo kàn máa ro oríṣiríṣi ni pé báwo làwọn ọmọ yìí ṣe fẹ́ sùn? Báwo náà ṣe fẹ́ máa ṣe? Òjò lè máa, tójò bá ń rọ̀ báyìí, máa wò pé àwọn ọmọ yìí wà nínú òjò tí ò tún ṣe, tí ò tẹ̀ ẹsẹ̀ bí mi kankan nínú wọn. Ká má ṣẹ̀ṣẹ̀ wá sọ pé àwọn ìyá tó ṣẹlẹ̀ sí, àwọn bàbá tó ṣẹlẹ̀ sí. Ẹ̀yin ìjọba kò dáa báyìí, ẹ jọ̀ọ́. Ìjọba ẹ mọ nǹkan tẹ́ ẹ lè ṣe tí ò ní la ẹ̀mí lọ, tẹ́ máa gbà àwọn èèyàn yìí kalẹ̀. Sunday Igboho kò máa ń ṣèjọba, kò máa ń ṣe sójà, kò kì í ṣe DSS. Kò máa ń ṣèjọba, kì í ṣe DSS o, kì í ṣe ọlọ́pàá. Kọ́mọ ọlọ́pàá lásán, kọ́mọ fìgìláńtẹ́ mi rò pé Sunday Igboho ṣe. Kọ́mọ civil defence mi rò pé Sunday Igboho ṣe. Ṣe bóun rèé. Ẹ wo nǹkan tó ṣe náà, ká má ṣẹ̀ṣẹ̀ wá sọ pé odidi ìjọba
ẹ̀ẹ́dẹ̀ lọ bá wa gbà àwọn ọmọ yìí, ẹ jọ̀ọ́ ẹ jọ̀ọ́, gbogbo nǹkan tá a bá ṣe la máa jíyìn f'Elédùmarè adẹ́dàá wa, ikú máa dé lọ́jọ́ kan. Gbogbo wa la máa kú lọ́jọ́ kan, ẹ máa kú lọ́jọ́ kan, ẹ̀ẹ́dẹ̀ jẹ́ kí àánú ṣe yín. Ẹ̀yin ìjọba, ẹ lọ bá wa gbà wọ́n sílẹ̀, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ káàánú mẹ̀kúnnù kó ṣe yín, mẹ̀kúnnù tẹ́ ń ṣèjọba lé lórí, ẹ jọ̀ọ́. Mẹ̀kúnnù ju olówó lọ, mẹ̀kúnnù pọ̀ ju olówó lọ. Tẹ́ bá ní kí mẹ̀kúnnù kó tán láàrin ìlú, ẹ̀yin olówó ẹ ò lè dá ṣe, ẹ̀yin ìjọba yìí ẹ ò lè dá ṣe. Àwọn ọjọ́ ọ̀la wa, àwọn ọmọ wa, gbogbo wọn ni wọ́n ń ṣe rádaràda, làwọn agbésùmọ̀mí wọ́n ń ṣe rádaràda lójú yín yìí. Ẹ̀ẹ́dẹ̀ lọ bá wa gbà wọ́n, ìyà táwọn ẹni yìí ń jẹ ti pọ̀ ju, ìyà pírísípà yẹn ti gbẹ tán. Ṣé wá rí àwa tá a jẹ́ ọmọ ìlú gangan, ẹ̀yin tí ìṣẹ̀lẹ̀ kàn, ẹ tètè wá solution o. Ẹ wá gbogbo nǹkan tẹ́ ẹ bá lè mọ̀ pé ẹ lè ṣe, ẹ sa gbogbo ipá àtagbára. Ṣé rí ẹni tí ó bá gbé ẹrù ẹ̀ báyìí, ẹni tó bá bẹ̀rẹ̀ mọ́ṣúkà náà máa ń gbèrú, ẹni tó bá dìde fún nǹkan ẹ̀ báyìí lọ́lọ́run máa ń ràn lọ́wọ́. Gbogbo ẹ̀yin ọ̀dọ́, ẹ̀yin bàbá nínú ìlú yẹn tẹ́ ẹ sì sangun, gbogbo nǹkan tẹ́ ẹ bá lè mọ̀ tẹ́ ẹ lè ṣe, ẹ lọ ṣe, ẹ lọ ṣe. Sunday Igboho ẹ̀jẹ̀ ló ń ràn nù fẹ́ni àwọn náà o. Àwọn náà wọn kì í ṣe wípé bóyá agbedeméjì ayé àtọ̀run náà ń gbé o, ayé yìí náà ni wọ́n ń gbé o. Ìpinnu ni, determination ni o. Ẹ lọ ní ìpinnu yẹn pé àwọn èèyàn wa tán kó lọ sẹ́, a fẹ́ gbà wọ́n. Ẹ̀yin náà ẹ sán kìtì mápá. Ilẹ̀ bàbá yín làwọn Fúlàní wa, kì í ṣe ìlú òdì kejì. Inú ìlú wa yìí náà ni wọ́n fìdí kalẹ̀ sínú ìlú yín, láì dà wọ́n láàmú, wọ́n tún jí yín lọ́mọ kó, wọ́n tún dà yín láàmú, wọ́n tún fi wàhálà sínú ayé yín. Ẹ sán kìtì mápá, ẹ dìde, ẹ jí gìrì, ẹ má sùn. Eléyìí tẹ́ rawọ́rasẹ̀ síjọba ó tó gẹ́. Ẹ ti pèjọba ń sìn, ìjọba ti gbé ìgbésẹ̀, solution ni wọ́n rí. Ẹ̀yin náà ẹ dìde, kẹ́ ẹ wo nǹkan tẹ́ ẹ bá lè ṣe, kẹ́ ẹ wo solution tẹ́yin náà bá dẹ̀ lè ṣe sọ̀rọ̀ ayé yín. Ìgbòho ti gbà wọ́n o. Ìjọ́ wo náà kóyàn nígbòho sẹ́? Mo tún ń sọ, mo tún ń tún sọ. Nítorí pé ó ní determination ni. Nítorí wípé akíkanjú tó ní kò gbé pamọ́ sílé. Nǹkan téèyàn bá pláànì fún lọ́lọ́run máa ń gbà fún. Téèyàn bá ti ní inú mímọ́ àti àyà funfun. Ó ní Bíbélì sọ wípé ó ní ta ni yóò gorí òkè yìí lọ, àbí ta ni yóò dúró níbi mímọ́ rẹ̀? Ẹni tó ní ọwọ́ mímọ́ àti àyà funfun. Nígbà tí Sunday ní ọwọ́ mímọ́ àti àyà funfun tó dẹ̀ ní determination, ó gbéra, ó wọnú igbó yẹn lọ pẹ̀lú ìgbàgbọ́ pé àwọn tí wọ́n kó yìí mo máa gbà wọ́n wálé. Ó gbà wọ́n o. Irú ìpinnu báyìí ni mo fẹ́ kẹ́yin náà lọ ní. Ẹ̀yin tí wọ́n kó àwọn ọmọ yín lọ l'Ógbómọ̀ṣọ́, ẹ̀yin tí wọ́n kó àwọn ọmọ yín lọ l'Ógbómọ̀ṣọ́, Ẹ̀sìn Ẹ̀lẹ̀, tí wọ́n kó àwọn ọmọ yín lọ, ẹ dìde, ẹ jí gìrì. Èyí tẹ́ ẹ sùn tó, gbogbo ọ̀nà tẹ́ bá mọ̀ láti fi gbà àwọn èèyàn yín, ẹ gbà wọ́n, ẹ gbà wọ́n. Kẹ́nìkan má fi tìjọba ṣe o. Gbogbo ẹ̀ náà kọ́ níjọba máa ṣe o. Ìyá àwọn ìjọba, ìyá adìyẹ wọn ń làágùn o. Ìyá ara ẹ̀ ni ò jẹ́ a mọ̀ o. Àwọn ìjọba ń ṣe gudugudu méje yàyà mẹ́fà. Omi ló pọ̀ jọkà lọ. Ẹrù tíjọba ń gbé lójoojúmọ́ ó pọ̀. Torí ẹ má dúró dè wọ́n o.
ìjọba ò lè kú fún yín o, àwọn náà ní láìfún tiwọn láti live. Inú ìlú tá à ń gbé yìí wèrè la fi ń wo wèrè, wèrè la fi ń wo wèrè, àsìnwín la fi ń wo àsìnwín, wèrè la fi ń wo wèrè, wèrè la máa fi wo wèrè, la máa fi pọ̀ tiẹ̀. Tó bá jẹ́ pé wèrè náà ni ẹ̀ẹ́dẹ̀ jẹ́ kí gbogbo wa lọ kó aṣọ wèrè sọ́rùn, kákúkú wa máa fi wèrè, tó bá jẹ́ pé wèrè ló máa yanjú ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí. Ẹ má jẹ́ ká máa rawọ́ rasẹ̀ ká máa dúró dèjọba mọ́, ẹrù síjọba ń gbé pọ̀. Ìjọba wọn ò lè para wọn nítorí tiwa o, àwa náà la máa múra gírí kíkú òjijì kó má pa wá. Bá mi Bàrí Àyìndé Adé mi Bàrí gẹ́gẹ́dẹ́, bá mi Barrister Àyìndé Síkírù Àgbájélọlá, kọ́lọ́run bá mi fọ̀run kẹ́ wọn. Wọ́n ní tó bá ṣe pé ṣàjẹ́ ló láyé, ẹ jẹ́ ká jọ máa kọ́. Tó bá ṣe pé ṣàjẹ́ ló láyé, ẹ jẹ́ ká jọ máa kọ́ o, ìgbà ló nígbà ń lò ó. Tó bá ti jẹ́ wèrè ló fẹ́ sort àwọn issues tó wà ńlẹ̀ yìí, ẹ jẹ́ ká jọ fi wèrè yẹn wo wèrè o. Ẹ wá gbéra kẹ́ gbégbèsè akínpẹ́ fẹ́ lọ gba àwọn èèyàn yín, kíjọba wá sọ fún yín pé ẹ gbọ́dọ̀ wọgbó, kí lẹ̀ ń lọ ṣe ń bẹ̀. Ẹ wá bìjọba léèrè pé ṣọ́mọ yín ni wọ́n kó wọgbó lọ tí mo ní mo fẹ́ lọ gbà, àbẹ́yìn lẹ kó mi lọ́mọ tẹ́ ní mi gbọ́dọ̀ wọgbó. Ẹ wọgbó lọ o, ẹ lọ káwọn èèyàn yín o. Sunday Igboho ti gbà wọn o àwọn tí wọ́n kó nígbòho, Sunday Igboho ti gbà wọn o. Ìgbà tó gba ọmọ Adélabú ńbàdàn tó ṣọ̀nà bí wọ́n ṣe rí wọn kó tán kó wọn, àwọn onísọkúsọ wọn ní àwọn kan ní Sunday Igboho ló ṣọ̀nà bí wọ́n ṣe rí wọn kó, ní Sunday Igboho o, Sunday Igboho o, ìjọba ló ṣe ó wá clear sí everybody báyìí. Ṣó clear àbí ò clear? Ojú yín ti là báyìí, ẹ ti gbà fọ́gà yín. Ìgbòho ṣàwó bàbá Dami, ṣe ti wá rí i pé ẹni tó tó ṣe ni, bẹ́ẹ̀ ni ẹni tó tó ṣe ó ti lọ gba àwọn èèyàn ẹ̀ sílẹ̀. Bàbá wa Ìbà Gani Adams sáàkì o, bàbá wa Ààrẹ Ọ̀nà Kakanfò, ẹ̀yin náà ẹ bá wa jí gìrì, ẹ̀yin náà lè ṣe jù bẹ́ẹ̀ lọ. Nǹkan tẹ́yin náà lè ṣe ni, ẹ má wo ilẹ̀ Yorùbá níran, ilẹ̀ Yorùbá lẹ máa jẹ ààrẹ lé lórí. Ẹ̀yin náà bàbá àbí Gani Adams tí mo mọ̀ tẹ́lẹ̀ kọ́, o fẹ́ kú ni àbò fẹ́ lówó. Ìbà Gani Adams, ọmọ tó ń sọ nígbà táwọn ìtì ìdàgbà tó yìí, táwọn máa gbọ́ Ìbà Gani Adams lọ́tún, Ìbà Gani Adams lósì. Bàbá kí ló ṣẹlẹ̀ gangan? Kí ló ṣẹlẹ̀ gangan bàbá? A ò rí orí yín ta rárá. Ẹ̀yin náà ẹ dìde, ṣe rí ìtò máa fún wa láyọ̀ tínú wa fi máa dùn tá a bá rí àwọn heroes wa tí wọ́n dìde, tẹ́lẹ̀ ń jàgbá pa bí títọ̀ ń jà pápá ọ̀hún. Ìjọba gan ò ní lè dá yín lọ́wọ́ kọ́, ìjọba ò ní lè dá yín lọ́wọ́ kọ́, nítorí pé tó bá ti jẹ́ pé ètò ààbò wa lẹ̀ ń jà fún, tó bá ti jẹ́ wípé kọ́ má sọmọ aládé di kòròfo, kọ́ má sọlẹ̀ wa di ilẹ̀ tiwọn, ká wá dàjèjì nílẹ̀ wa lẹ̀ ń jà fún, ìjọba gan náà ò lè dì yín lọ́wọ́ mú. A fẹ́ káwọn heroes yẹn kán pọ̀ torí wípé ilẹ̀ Yorùbá àwọn èèyàn máa trust ilẹ̀ Yorùbá, wọ́n máa believe nínú ilẹ̀ Yorùbá, wọ́n máa bẹ̀rù wa gan, wọ́n máa bẹ̀rù wa gan. Ẹ má jẹ́ kó jẹ́ wípé inú ìkàárín ara wa náà máa fi bẹ̀rù wa. Ẹ jẹ́ káwọn òbílẹ̀ jẹ́, ẹ jẹ́ káwọn náà gbà pé ilẹ̀ Yorùbá náà ń pe bí. Ìgbòho ti ṣe léyà ti rí o, ẹ̀yin tó kù ẹ má jáfara, kílẹ̀ ń dúró wò ó. Ẹ ní bájọba jà, Ìgbòho ṣàwọn máa bájọba jà tó fi ń jàjàǹgbara yìí. Ẹ ní tàpá síjọba,
kìkìdá wípé ẹ fa aṣọ fún ìjọba àwọn èèyàn wa a ò fẹ́ kán máa jí wọn kó a fẹ́ gbà wọ́n sílẹ̀ ìjọba ẹ fún wa láyè ìjọba ẹ fún wa láyè àwa náà fẹ́ ṣe bí Ìgbòho Òòṣà àwọn tó bá yẹ kẹ́ ẹ pè wọ́n wá gbà wọ́n ẹ lọ bá wa gbà wọ́n o ilẹ̀ Yorùbá ò gbọ́dọ̀ dahoro o ẹ jọ̀ọ́ gbogbo ẹ̀yin tẹ́ bá tún kù tẹ́ fẹ́ yọjú lálágbára Ọlọ́run á bá mi dè yín lámùrè kò ṣeé tú Ọlọ́run á bá mi gbágbára típa ayé kan ò lè ká tọ́wọ́ àdá ò ká tọ́wọ́ ìbọn ọ̀ràn Ọlọ́run á bá mi gbé wọ̀nyí lágbára Ọlọ́run aburú ò ní kan gbogbo wa o ẹ̀yin èèyàn mi ẹ̀yin fans Àṣàbí ọmọ orílẹ̀ ẹ ṣé mo dúpẹ́ jàre tẹ́ ń bá mi like tẹ́ ń bá mi comment tẹ́ ń bá mi wo àwọn fídíòs mi ẹ jọ̀ọ́ ẹ túbọ̀ bá mi continue ẹ bá mi comment ẹ bá mi like ẹ bá mi subscribe sí YouTube channel mi @Yorubaniwa Entertainment ẹ jọ̀ọ́ kó lè máa dùn kó lè máa rọ́ọ̀kì tó bá ṣe ń gbé báyìí tó bá ṣe ń dé báyìí update tuntun a máa jù fún yín a máa dá sí a dẹ̀ máa ta àwọn aṣíwájú wa jí àwọn alágbára wa a máa jí wọn nínú oorun wọn ní gbogbo.